ọdún èyí o ọdún àṣeyẹ rẹ ni o ọdún èyí o ọdún àṣeyẹ rẹ ni ẹlẹ́sàn ọdún èyí o ọdún àṣeyẹ rẹ ni o ọdún èyí o ọdún àṣeyẹ rẹ ni gbogbo ire tí ó pè gbogbo rẹ lómi àwa ọdún èyí o ọdún àṣeyẹ rẹ ni ọdún èyí o ọdún àṣeyẹ rẹ ni o ọdún èyí o ọdún àṣeyẹ rẹ ni ọdún èyí o ọdún àṣeyẹ rẹ ni o ọdún èyí o ọdún àṣeyẹ rẹ ni gbogbo ire tí ó pè gbogbo rẹ lómi àwa ọdún èyí o ọdún àṣeyẹ rẹ ni. ẹ mọ̀ pé kò ní kú kí a o ẹ mọ̀ pé kò ní kú kí a ẹ mọ̀ pé kò ní kú kí a o ẹ mọ̀ pé kò ní kú kí a ọlọ́jọ́ bíi tó sọdún lónìí o ẹ mọ̀ pé kò ní kú kí a. àwọn ń pé kò ní kú kí a o àwọn ń pé kò ní kú kí a àwọn ń pé kò ní kú kí a o àwọn ń pé kò ní kú kí a báwọn ẹlẹ́ṣọ́ tó sọdún lónìí o àwọn ń pé kò ní kú kí a. àmọ́ olónìí mo rí ìbá fọlọ́wọ́ ọba láyé olóríire Prince Adéwálé ẹlẹ́ṣọ́ ààrẹ gbogbogbò fún gbogbo ẹgbẹ́ ANTV káàkiri àgbáyé mo bọ́ dúpẹ́ fún ọdún náà. ó ti ṣe bí èyí náà wà á tún ṣe tẹ̀mí sí lágbára ọlọ́wọ́n ọba onímọ̀sáré ọmọ kó tó di kó jáde láyé. ẹlẹ́ṣọ́ yàgbéra lòdìdè torí pé pírí báyìí lòlògójì ọlọ́jọ́ kì í jóyà o. ṣé bọ́wọ́ bàbá Yẹmí ni mo ń pè ń bọ́dá nùrù tiwa tó ń bẹ lálàáfíà ara. owó bàbá Adéyínká Yínká mi kọ́ṣọ́ náà ń bẹ lálàáfíà ara. Àkúrẹ́ ló wà tó gbé pàwọ́ ajé wálé. owó bàbá Dámilọ́lá bá ń ṣètọ́jú Àdìọ́lá o dáadáa bá ń ṣètọ́jú Dùnú Olúwa lágbára lọ́wọ́ òní báwọn buriburi kọ́ báwọn jíjó yà. ṣáàrì ẹlẹ́ṣọ́ mi arẹwà lọ́kùnrin ni eyín fún jòwé eyín mẹ́nu kú. àpọ́nbẹ́pọ̀ rẹ̀ ó mọ lẹ́sẹ̀ bí alárì. bí gbogbo ọmọ ṣe kí ẹ kú ọjọ́ bí òní pátápátá ni gbogbo ọmọ ń kí ọ pátá. gbogbo àyà ọmọ ń kí ọ pátá wọn lọ sọdún èyí náà. ọdún tí ń bọ̀ abọ́ láyé abọ́ lálàáfíà ara ọjọ́ débi ń palẹ̀ òní sílé. ẹlẹ́ṣọ́ lọ́jọ́ débi máa ń gbọ́nà onírìnà. ẹlẹ́ṣọ́ èmi máa lé bàbá rẹ̀ ṣe fi tó bá mẹ́rin tó gbóhùn èrì ní bòdò sáré ojì ọlọ́bẹ̀. ṣé bẹ́ẹ̀ ni àmọ́ náà ní kó ti bí ṣe tí wọ́n níyàlé bàbá tó bí ọlọ́mọ. ìkìrọ̀ àgùn bẹ́ẹ̀ ní ilé bàbá rẹ̀ ọmọ onílé òbí. ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. ọmọ onífọ̀ àtàrẹ náà gbórí kí bàbá rẹ̀ ọmọ ẹrú kò gbọ́dọ̀ dèrè. ọmọ wọ̀fà kò gbọ́dọ̀ ló tó ń korò. ìkìrọ̀ àgùn bẹ́ẹ̀ ní gbọ̀fà lérí. ọmọ bísú jiná tán màró mú bọnu. ìrẹ̀lẹ̀ ni mo kò ní sà. ìrẹ̀lẹ̀ ti mú kìrún ro kú. ìrẹ̀lẹ̀ ti mú kìrún rọ̀ sà. ìrẹ̀lẹ̀ ti mú kìrún dùn gbọ́ngbọ́ngbọ́n. ọ̀yá ṣe tó ọ̀yá wọlé nílé ra ọba lùfọ́ ṣe tó wọlé lẹ́rìn. ìrẹ̀lẹ̀ ṣe tán o ìrẹ̀lẹ̀ wọlé nílé ìkìrún àgùn bẹ́ẹ̀ ọmọ olè òbí. pàǹkẹ́rẹ́ làmúdùbọ̀ ọ̀ṣun ọmọ agbórí ọ̀rọ̀ pété ènìyàn tí ìkìrún àgùn bẹ́ẹ̀ kọ́mọ wulẹ̀ mọ́kọ́ dání àpáta ńlá ló gbalẹ̀ lóde ìkìrún òtòǹtòrí oníkálukú ní mùsùn lọ́wọ́ ọmọ alákùkọ gàgàrà títí kan lódú ọ̀nà ọmọ ojú ti nẹ́tẹ́ amúbọ̀kú owó tèrè rẹ̀ gbilẹ̀ nísàlẹ̀ ọ̀sìn ta ló fọ gbọ́kìrún olódò ta ló lò tèrè ta ló làfọ̀ ta ló lò tòǹkì omi títa yàtọ̀ mọ́ ń pọ́n mu tẹ́lẹ̀ gbọ́lá ọmọ olóbì forúso ìkìrún ọmọ sọ̀rọ̀ alẹ́ dàbá mi kojú ó tó mọ́ ọmọ olóbì kan wọ́wọ́ tiriwọ́ ọmọ olóbì kan wọ̀wọ́ tiriwọ̀ èyí tó bá fẹ́ tẹni àwọ̀ sàpò ẹni èyí tí ọba fẹ́ tẹni àwọ̀ sínú igbó ẹranko burúkú àmọ́ ọ̀rọ̀ òun jẹ ìkìrọ̀ àgùnbẹ́ ọmọ ilẹ̀ òbí ọ̀ṣọ́dún iná wa tún ṣe tẹ̀mí sí i. ẹlẹ́ṣọ́ ṣọ́ṣà mọ̀ pé ìtọ̀ tí tán níjà kéré kọ́mọ́tọ̀ lodò àkígungi kákomi
ènìyàn onígbọ̀pẹ̀ oko òyàn àtàkì tójú olóko pọ́n lágbára ọlọ́wọ́n ọba ayé òní tu ọgbẹ́ ayé òní rí ọmú òní gbọ́ fún ọmọ òní gbọ́ fún aya ọmọ òní gbọ́ fún ọmọ ọdún orógbó àgbo ọdún òbí àgbo yàtẹ̀ ọdọọdún ní sápòrúgbó ọdọọdún lèrú wá wà. Happy birthday to you o Prince Adéwálé Ẹlẹ́ṣọ̀ọ́ ààrẹ gbogbogbò fún ẹgbẹ́ ATV káàkiri àgbáyé. Tó bá bí ẹlẹ́rìí pé ta ló kọrin ewì fọ́mọ lọ́jọ́ ìgbọ̀n jẹ́kọ́ mọ́ iye wọn. Báwo ó lè ní jẹ́ ìwọ níbi olódùn ọba ọmọ atẹ́ni kí n tó gbọ̀rẹ́ wo tí ó ní lẹ́kùn tí ó ní kọ́kọ́rọ́. Ẹ̀rù wẹ́wẹ́ la fi délélé bàbá tó fi lọ́ máa wá lọ́lọ́ láti sákẹ́kẹ́ ló láti kàbàdà. Èpìrì ni mi ti ṣe báyìí aṣọ kí ni ní ọlọ́jà bàgà àwòkọ́ mi. Olóhùn tó yẹ gbòòrò ni. Happy birthday to you o. Ìgbà ọdún ẹni ló fi ṣe lágbára ọlọ́run ọba.